bá sí ọmọ bá o sì lọ báyẹn. Come on, okay, dandan. Mo ti ká pọ̀pọ̀ yín nísìnyí. Mo rí nígbà tẹ́ gbárùn tẹ́ lọ gba kéèkì yẹn o. Ó ti mẹ́mọ́ mi bọ́ yín. Ṣé ayé ilé ìfẹ́ bàjẹ́ ni? Ṣé mo rí nígbà tẹ́ gba kéèkì ni? Ọ̀yá kí ló sọ? Filẹ̀. O fẹ́ jẹ kéèkì àbí? I want to eat cake. Kí ló ṣe wọ̀ dáhùn? Ọ̀gbẹ́ni calm down. Kí ló ṣe wọ́n? O fẹ́ jẹ kéèkì àbí? Mo fẹ́ jẹ kéèkì. O fẹ́ gba kó ní kúkú àbí? Ó yá mọ̀ wọ̀nyí wàá fọjọ́ lọ́jọ́ lọ. Mọ̀ wọ̀nyí. Ṣé mo rí nígbà tẹ́ lọ gba kéèkì? Ó máa ní ẹbílẹ̀ ọ̀rọ̀ sọ fún ẹ̀gà ẹ̀gbọ́n lọ́wọ́ sọ fún yàn tó bá ti ní fẹ́ máa wọ fún apá. Nǹkan tó mú ṣáàtì wà lẹ́gbàá yí lórí gbà ẹ̀ máa mú ìyá ẹ̀. Àwọn tá a dé bàbá ẹ̀ gan-an ajẹ díẹ̀ ìwọ lọ gbé ní lálá. Ẹ̀dùn ọ̀nà ẹ̀ má bà wọ́n.